ẹ̀là báyìí lọ́rọ̀ tá a bá là kì í yéèyàn kí ló dé tó ń fún mi lóko dí ọ̀pẹ rẹ̀ mo mú mi gbọ́n ní nǹkan yẹn mú mi gbàgbàgbà. sórí gbangba tí mo fẹ́ mú ọ gbà ń gangan ni pé kí lọ rí gangan lára ayé dùn tó fi náà ní fẹ́ dé bá rí gan kí ẹ ń gbọ́ sọ fún mi. Bẹ̀láwù. Stọ́ọ̀pù sọ tó bá sọ. Ṣé tó bá ní kí n tó wu ni kò yanjú? Tí nǹkan tó dá wá jáde, dákun ọ̀rẹ́ mi, tó bá dá jẹgbin lọ tí ò bá wu ni nǹkan. Elédùà àmọ́ tí mo tó yọ ń kálukú. Ó ṣẹ̀dá ọkùnrin, ó ṣẹ̀dá obìnrin, ó ṣe ti dúdú, ó sì ṣẹ̀dá pupa. Torí pé ká lè bá àṣà yìí tó wà náà ni o. Abó ti gbàgbé pé èyí wù mí ò wọ̀ ní òjá pa ọ̀pọ̀ kọ̀ọ̀kan náà ni. Ṣó fẹ́ gbọ́ o? Débàrí ògùn mi. Ayédùn tó jọmọ bálẹ̀ òun gan-an ló wù mí. Tí ó ti sí nǹkan tẹ́lẹ̀ kankan nínú yín lè ṣe sí. Kamera bí igi lórúkọ rẹ̀ irú gèdè ìdè olè yìí igbó la ní ọlọ́ọ̀lẹ́ rà wá múnú dúdú lọ́ra dáàfà ní ọlọ́ọ̀lẹ́ rà kan tí ó mójú pọn wá ọlọ́ọ̀lẹ́ rà yìí tó mọ múnú dúdú sẹ́lẹ̀ lè mójú pọn àdíkà mú nǹkan ojú lè kókókókókókókó bí ó já rọ́ọ̀lù. Dèndé sísẹsẹ mọ lọ rà gbó wa ni sìmọ wá wò gbogbo inú abúlé wa yìí pátá ni mo fọ́ káàkiri abúlé sábúlé ìrìgbò kankan mo sì wọ igbe kẹnu mọ gbófo tẹnu ọbaṣà àti gbófo gbogbo ọmọ lọ létòlétò àmọ́ ò jẹ n sọ kíní kan fún yín kó dá yín lójú ìgbà tí ìbè èdè òwúrọ̀ ọ̀la òwúrọ̀ tí ó fi dé òwúrọ̀ ọ̀la wọ́n ti gbogbo dé àtìjẹta tá a fa gbogbo ẹ̀ láfọ̀. àdìgbọ́ afẹ́jẹ̀ lélẹ́yìí musa náà ni. jẹ́ nǹkan bá tèmi náà nítorí ẹ̀gbẹ́gì níyì wá ìbí lọ́gẹ́. Ayédùn. Ewu dákun filẹ̀ ọmọ bóyá ti bọ́nu kọ̀ọ̀kan kó ti mu gbó ó ti mu ọtí tí ò já mọ́ ṣé èyí tá a wá tá a rí nǹkan mu tó gbé sìgá yìí ó ti jó pàlà. Ayédùn òun mọ̀ ṣe jagunjà fún un dákun pàrágà mélòó ló ti mú ná. Ayédùn èmi ló ṣe ọ́nà tó sì wá rìnrìn àjò ẹ̀mí tó sì mára dání. Wọ́n fa àgbà kún díẹ̀ díẹ̀. Ẹ wo etí ń ṣe epo yóò kọ̀ sọ́ra mi. Bẹ́ẹ̀ ni. Ṣé nígbà tí ẹ̀yin àgbààgbà méjì báyìí tí mo rán yín lọ́dọ̀ Díọlá lásán Díọlá lásán ẹ wá lọ ẹ kàn lọ lásán ẹ fún mi lábọ̀ tó dùn. Ẹ wá sọ fún mi ẹ bá ní kí n fẹ̀dẹ̀ lé òróró kọ́kàn mi balẹ̀ ẹ mọ̀ pé tí n bá sùn báyìí Díọlá nìyí rí. Kódà òòrùn fẹ́rẹ́fẹ́ tó gbé lọ léṣe Díọlá ṣàṣẹ báyìí. Ó rí ilé ìsáná sí nǹkan tí mo lọ́wọ́ mi. Àwo bí n bá jẹun gan Díọlá nìyí rí. Wọ́n lè sáná sí i ìbádára kó gbéná gorí ọ̀tá wọ́n pariwo Díọlá ọjọ́ fi Díọlá lẹ̀ Díọlá ògì tí ẹ̀rọ àwa ṣiṣẹ́ lórí Díọlá kan pariwo débáre ní pariwo lọ́tún débáre ní pariwo lọ́sì wọ́n wá kú lórí Díọlá yìí mo bá sọ̀rọ̀ gan mo bá sọ̀rọ̀ púpọ̀ mo tún kàrámọ̀ rẹ̀ mo tún sọ níbẹ̀ ni mo tún sọ mo ní ilẹ̀ ń bẹ́ lọ sásù ilẹ̀ ń bẹ́ lọ lálùlá gbogbo ọmọ sọ ó ní mẹ́wàá kí n fọwọ́ kódà ọbẹ̀ gbà mí ní títà díẹ̀ ló kú ọ̀tẹ̀ fọwọ́ rẹ̀ mi mú báyìí ọ̀fọ̀ jẹ́ Díọlá. Ayédùn àbí kí ló kọ jẹ wo jí n sọ kinní kan fún ọ jẹ́ Díọlá àti débáre jẹ́ mọ̀ fẹ́ra wọn lọ káyédùn àtàrí gẹ́ káwọn náà sì mọ̀ fẹ́ra wọn lọ ọba tán. kábílẹ̀ mọ̀ gbádùn. Èmi o ìfẹ́ àríkẹ́ Díọlá òun gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ní ìfẹ́ kò jí gbọ́dọ̀ bẹ́ẹ̀ lóbìnrin gbà fún un mo wá fẹ́ jẹ́ kí ẹ mọ̀ kí ní kan dájú gbangba bọ́ pẹ́ bóyá àgọ́ mi yóò dá díẹ̀ Díọlá kan.
ẹ bá ṣe ń tòṣì. Ìyẹ́. Páànù làmọ́ fi ń dé. Ọ̀dà bẹ́ẹ̀ lọ. Ṣé àjẹmí náà gbé náà kò rí ọ̀tá? Èèyàn àbọ̀ kalẹ̀ pọ́tà ní lábúlé wa. Àwọn Jaiye ọlọ́ba ò lábúlé. Ohun ojú bá rí ẹnu ò gbọ́dọ̀ sọ lábúlé wa. Àwọn Jaiye ọlọ́ba ò lábúlé. Ẹ dákun. Ṣé láti gbà tá a ti wà ní tá a ti ń jókòó sórí òrùlé àwọn Adéọlá ṣé Adéọlá ọmọ sọ fún wa wípé òun ọ̀gbọ́n bá ń jókòó sórí ilé àwọn báyìí àbí ìyá rẹ̀ nísìnyí ṣépè tá à ń gbọ́ wọn o. Ó kúkú gbọ́ ọgbọ́n àtijọ́ ìyá rẹ̀ lẹ́yìn ló gbẹ́dẹ́ ń dá ìjọ àbáwọn. Ọgbọ́ ẹ̀yin ẹ mọ̀ wo ọbẹ̀ bí yóò dọ́gbọ́n jọ ìyá rẹ̀. Ọgbọ́ ọ̀dà kò. Ìfá mọ̀ pé ọ̀sán dandan lẹ́wà èmi ti tó dọjọ́ rọ̀ mi. Ọmọ kọfẹ gangan la wà o sì gbọ́dọ̀ jọrọ. Ṣé àtìgbà tá à ti wá ń jókòó sórí òrùlé yín látẹ̀kan ó fẹ́ sọ fún wa wípé ọ̀gbọ́ kò yẹ kó ti jáde wá bá wa. Sọ wàá mọ̀ pé ìyá mi bẹ́ẹ̀ ń lọ. Màmá Adéọlá àbínú àti pẹ́ alátẹ̀kan láti dúró. Àbínú. Ìyá mi bẹ́ẹ̀ ń lé fún láti ìyá mi náà. Ilé yín náà ló ti fẹ́ jálé yàn lérí ilé. Ìyá rẹ̀ ń bẹ́lẹ̀ ìyá rẹ̀ ń bẹ́lẹ̀ wọ́n sì máa kúlẹ̀ kúlẹ̀. Àní mo bínú sẹ́ mo bínú yìí sáàmù pé wà lọ́sàn àṣálẹ́ mo ti fẹ̀mí sí pé ìwà àtàwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹ wà o sì ẹ̀ sì wá ń bínú wọ́n ló fẹ́ ṣe yín sàbíọ̀ náà ni. Mo ti gbọ́ ń tọ́ wí òun wí lè ṣe oní àṣálẹ́ la láwà àwọn ọmọ pọ́sẹ̀ gangan láwà yóò rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ló yí máa náà lọ́wọ́ ọ̀rẹ́ wa kan lọ fẹ́ sí ìyàwó nílùú òdìkejì àwa náà sì ní ojú rẹ̀ lóun ta jẹ́ bí ọ̀rẹ́ ọkọ ìyàwó tí a jọ ṣe àìsùn lónìí òun ní láìsùn làbí ní káwa náà ta kankan tí a wá lọ́sàn. wọ́n bínú ń tèmi lọ́fẹ̀ẹ́ kí lọ fẹ́ rí mi fún n ò bínú mọ́ kí lọ fẹ́ rí mi fún. láti ìwà pàrọ̀dà tì ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ń gbé mi nú ní sì ń gbé mi lẹ́mìí kó náà ń bà mí nú jẹ́ ìjà rìnrìn lábúlé wa yìí ni o tó sì mọ̀ pé gẹ́gẹ́ bí gbogbo abúlé gan ti mọ̀ mí pé ọ̀sọ̀rọ̀ ni mí ọ̀rọ̀ tí mò ń wá fẹ́ sọ ìbí mo ṣe ń bá bọ́jẹ́ mọ́ ọmú lẹ́yọ̀lẹ́yọ̀ wọ́n ní ìwà àtàríkẹ́ ìwà àríkẹ́ lẹ́lẹ́bí àríkẹ́ ṣébi tí ń bá wà àríkẹ́ ó dùn bẹ́ẹ̀ irú àríkẹ́ sí èmi ọmọ wọ́n ní ìwà àtàríkẹ́ mò ń gbọ́ wọ́n lẹ́yìn ṣeré ìfẹ́ nínú abúlé tiwa yìí tí rò ń tàn. Ọlọ́run gbọ́ fèsì nínú abúlé tiwa yìí èmi àtàríkẹ́ ṣeré ìfẹ́. tí ó sì gbọ́ fara rẹ balẹ̀ bí ẹlẹ́kan sí ọ mi ẹ fi nǹkan mi ṣeré o mi ì pín nǹkan mi pẹ̀lú yàn mi ì pín nǹkan mi rí téèyàn bá máa dán wò elédùn àgbọ̀ yóò dán tán bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀. Adéọlá ó sì wàá sọ̀rọ̀ ó sì wàá já mi láyà dákun ṣé ẹ̀fún làá wàá pè mí àbẹ́ẹ̀dì ṣé tọ̀hún epo ni àbí tàìrò wúrà. orí tí mò ń gbọ́n mi fi nǹkan mi ṣeré sẹ́ òdodo ọ̀rọ̀. mo bá wà àárín ìlú tí n bá tiẹ̀ wàá rí nǹkan kan mọ́ àríkẹ́ èmi sí àríkẹ́ nígbà tí mo nírú rẹ láfẹ̀sọ́nà kí mo wá fẹ́ ṣe lọ́dọ̀ àríkẹ́ kí ló fẹ́ tèmi àtàríkẹ́ papọ̀ kí ni ajé èmi ọmọ ọbẹ̀ fún àríkẹ́ ṣe. wọ́n rí pípọ̀ tó ní o. kò sí yọnu àní ọkàn rẹ balẹ̀ fọkàn rẹ balẹ̀ sórí tó ń bá ti ń wẹ̀yìn báyìí èmi ni mo wà lẹ́yìn rẹ tí mo nírú rẹ ẹ kí mo wá fẹ́ fàríkẹ́ ṣe kò sí kí mo fẹ́ fàríkẹ́ ṣe fọkàn rẹ balẹ̀ olólùfẹ́ mi. Àyà mi ti já. Ọ̀rọ̀ ìgbà sí mi, wọ́n fẹ́ ráwọ̀ sí mi lẹ́wọ̀n. Ọgbọ́n obìnrin láyé obìnrin. Ìyá mi tó fẹ́ sin ẹ̀gbọ́n mi nílé ọkọ a sì máa sọ ọmọ ní wàá fi mọ ọba àwòrán. ọ̀rẹ́ mi aṣọ yìí ó da ọ̀pọ̀ èló wá ní aṣọ ìbáyìí ọjà yóò yẹ mí. Ẹgbẹ̀rún mẹ́ta náà ni. Ẹgbẹ̀rún mẹ́ta ó tiẹ̀ wá gbé pánà ó da ọjà ọmọdé lọ́dọ̀. Di ọlá èrò ọ̀rẹ́ mi. ó yẹ ti sẹ́yìn tó kù tó bá ń tì èmi rẹ̀ àdọ́dà àwọn ọ̀rọ̀ tó kù ìbídùn àti àríkẹ́ àti
Bèláwù àjọ lọ́dọ̀ òní àwọn ìjọba sọ̀rọ̀ pé kálẹ̀jọ káńkó kálẹ̀jọ dùn rí níjọ́ náà kó yẹ wá kó lè dùn mọ́ wa dáadáa bí mo ṣe fẹ́ nu ọ̀rẹ́ mi lọ́wọ́ wá sí mi. ọ̀rẹ́ mi tó gbọ́ n ò ní fẹ́ sí ọ tó Láríkẹ́ Ìbídùn àti Bèláwù tó ní àjọ lọ fi aṣọ hàn mí ó fẹ́ yọ̀ǹda mi tó mọ̀ pé gbọ́mi sí omi òtó ó bẹ láàrin wa wọn ò sì fẹ́ wàhálà àwọn àmọ́ ìmọ̀ràn mi rè tó o bá ń lọ ó ra súùtì dání fún ọ tó bá ti rà dání akú ti bá wọn ṣe ó sì di dandan ká bá wa náà ṣe. dọ́sọ̀ ṣe pọ̀ lè pẹ̀lẹ́ mi. àpò ò lè dà yáńdà mi ọ̀rẹ́ mi mo fi sí wàhálà mo fi ṣèbínú o. àrùn tí ń fẹ́ fi ìyàwó elétò làwọn ìṣèkẹ́ ìyá bó ṣe jẹ́ ládàrí mo ṣe wọ ọ̀rẹ́ mi ó ṣe mo bínú pẹ̀lú ẹjọ́ ẹlẹ́sẹ̀ padà mo bínú. ṣé nítorí bí ọlá nígbà tó fẹ́ para yín lónìí. ní ìwọ kí ló ṣe fẹ́ ṣe gan. kí ni kí ó sì máa fọ ọmọ ìfàdé ọmọ fi dẹ́rù bàrà kí ló fẹ́ ṣe. ẹbí kí ni ṣe ẹbí kí ni ṣe ẹ tó bá ní kí ló ṣe. òun là ṣe náà. kí ni kan tó ṣe. gbọ́n kan lábúlé wa yìí mo sì jẹ́rìí pọ̀ jẹ́ ṣe bẹ́ẹ̀ ọgbọ́n sílòtọ́ lọ fẹ́ ayédùn àti èyí tí mo mọ̀ mọ́ lọ́jọ́ ọ̀pọ̀ ẹ̀ gangan Àríkẹ́ àti Bèláwù pẹ̀lú Ìbídùn ọlọ́nfẹ́ ayédùn mo sì jẹ́rìí pọ̀ rẹ̀ mi jẹ́ ṣe bẹ́ẹ̀ mo jẹ́rìí ẹ̀ sílòtọ́ ni sọ fún mi. ọ̀rẹ́ mi tó gbọ́ tèmi lẹ́yìn ìwọ nìkan nínú ìlú wa yìí lábúlé wa yìí kò sẹ́lòmíì tó wá ráwọn kìíní tó dáa kan ní ìsìn ipa kọ́ tèmi ò mọ̀ gbọ́ sùn tí orí ẹlẹ́gàn tí wọ́n ló ṣe kí ló dàrú kò sí tó kàn mí lẹ́yìn débàrè èkúrọ́ lálábàákọ́ ìwà tèmi lẹ́yìn òun nìkan báyìí kò sẹ́lòmíì sí so bó ṣe rí nù àmọ́ ọ̀rẹ́ mi máa nígbàgbọ́ lórí mi òun ò fẹ́ràn kan tó ń ṣe. mo nígbàgbọ́ lórí ètẹlẹ̀bọ́n tí mo gbọ́ tí ì bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ yóò mọ̀ gbé nù mí ìsìfẹ́ kó mọ̀ wánú mi kí n máa bọ̀ rìn kí n mọ̀ sọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ nù mí fún un tí ìbá wọn jẹ́ ìbéèrè nínú abúlé wa yìí gbogbo wèrè níbà wọn kò tọ́bọ́ làwọn ò ní gbọ́ èmi kò ní gbà kan. ọ̀rẹ́ mi jẹ́ ìgbóni wọn ò lẹ̀ bínú sí wọ́n lẹ̀ àdámọ́ lọ. ẹ Àríkẹ́ ó sì dá wa lóhùn. àkókò mọ̀ pé mo lágbára àmọ́ tèmi kan rò ní pé ọmọdé ọlọ́run pé tí èsì pé ní olùwà báyìí. Bèláwù irú ọ̀rọ̀ gàdàgàdà wo ló ń jẹ́ ilẹ̀ nìyí a ti jọ sàn kó pé à ń lọ lé ọmọdé ọláyẹ o à ń lọ fòfò yàjẹ àwọn tẹ ọmọ máa ń dùn yóò ju àkọmọlẹ bàtà lọ. mo fẹ́ mọ inú rẹ ní. àwọn tó pé tí n bá mú báyìí tí n bá fún tí n bá ìdílé rẹ ó kú nù ọ̀lẹ ni ọ́ ọ̀lẹ ni ọ́. Àríkẹ́ ọwọ́ bọ́ta.
èmi ò tẹ̀ lọ. A lọ sọ́dọ̀ Bíọ́lá. Kí ló wá dé? Ẹ mọ ibi tá à ń lọ ní a fẹ́ lọ rí jà ni. Èmi náà fẹ́ múra dáadáa ni. Ṣé mọ̀ pé Diola náà mo ṣe ń gbà tó kù bẹ́ẹ̀. Yóò jẹ. Mo tó yà. Mọ̀ kẹ́kọ̀ọ́ sí. Mọ̀ kẹ́kọ̀ọ́ sí ń gbé lọ. Kí ló ń gbé lọ? Mo ní ìmọ̀ sí ní èsì. Ọfẹ́ sojú. Èmi ò sojú ìwọ ọmọ kùkù tí òun ọmọ ìlú bí olè ni. Ẹ jẹ́ àmọ́ lọ. Kó jẹ́ kẹ́lẹ́. Ẹgbẹ́ ní tó kó já wọn lọ bí ká lọ jẹun. Diola. Bí olè níṣèlú. Diola. Àmọ́ni ti báyìí. Ọjẹ́. Ẹ̀jẹ̀ kókun omi, ẹ̀jẹ̀ kókun òsì mi, ṣé yàn bọ̀ kalẹ̀ pọ́tà ní. Lábúlé wa, àwa Jaiye ọlọ́ba ò lábúlé. Ohun ojú bá rí ẹnu ò gbọ́dọ̀ sọ ọ́ lábúlé wa. Bàbá mo kì í o. Ẹ gbọ́ kí ni tí ń ṣẹlẹ̀ nù lù wá? Ariwo lọ́tún, ariwo lósì. Láàárín àwọn ọ̀dọ́ wa ìjà kú akátá ni wọ́n ń jà. Kí ni ń ṣẹlẹ̀ gan? Mo fẹ́ kẹ́ ẹ látàn. Ọkọ̀ ìlú kẹ́mi ọlọ́gùn ìbànújẹ́ ayé ò ní dé báyìí. Àṣẹ. Gbogbogbò ayé ò ní lù fún yín jó. Àṣẹ o. ẹni ẹlẹ́dùn ò ní gbà sí yín sí. àwíṣẹ. bẹ́ẹ̀ ni ẹ̀gbà ò ní gba owó yín dànù. àṣẹ. ẹyẹ tí ń bẹ lóko ò ní kó yín lọ́pọlọ jẹ. àṣẹ. ọkọ ìlú ṣe gẹ́gẹ́ bí àríwòye ti tèmi àtàfojúsùn mi àti ìwádìí mi tí mo ṣe nínú ìlú yìí ní tìtorí pé kó lè dáa. Nínú ìwádìí mi ni pé mo rí pé àwọn ọkùnrin wọ́n ń jà nítorí àwọn obìnrin, àwọn obìnrin náà ń jà nítorí àwọn ọkùnrin ní tìtorí pé wọ́n fi ọ ìfi ọ. ọkọ ìlú òdodo ọ̀rọ̀ ló sọ ẹ rí tí a bá fojú sùnùkùn wò dáadáa ẹ rí pé yóò máa ní nǹkan kan tí ó máa fagbọ́n mi sí omi òtó láàrin àwọn ọkùnrin sọ́kùnrin àti obìnrin sóbìnrin tí ò bá wá rí bẹ́ẹ̀ ni wọn a sì lè máa bára wọn jà ní gbogbo ìgbà balẹ̀. ẹ ṣe jáfẹ́ tẹ́lẹ̀ ká lè pàlàpàlà ká sọ yìí tí ń jó dodo o ká kú òǹdí ìdòdó òṣèré ọmọdé kí ló dé ìní ìfònàgáwú tán mu àti tábà líle onídìí àwọn láàmú. gbẹnu òkè. bẹ́ẹ̀ni. fònàgáwú. bẹ́ẹ̀ni. ẹ̀fà tí wọ́n ń fà ní dá wàhálà lẹ̀ nínú ìlú.
Baálẹ̀, lóòótọ́ ni ìyálóde sọ. Tí ibà wá ṣe pé nǹkan ògógóró ojú iná tí wọ́n mu àti tábà tí wọ́n ń sọ yìí, ìjà ò ní máa ṣẹlẹ̀ báwọn. Ọ̀tún ọgbọ́n tí ìyálóde sọ. Ọkọ mi gbogbo ẹ̀ ni mo gbọ́ àmọ́ lójú tèmi wò pé ṣé tábà tá a mú nínú ìlú wa yìí ọtí tá a mú nínú ìlú wa yìí ọjọ́ ẹ̀ ti pẹ́. Ó tọ́ lọ sọ ọjọ́ èjì rẹ ti pẹ́ nsòkò ọjọ́ abẹ́rẹ́ ti pẹ́ lára aṣọ. Ìyálóde kí ló rò pa lè ṣe sọ̀rọ̀ ti bẹ́lẹ̀. n tèmi rò pa lè ṣe gẹ́gẹ́ bí àbá tèmi o tẹ́ bá bàbá mi wọlé lábúlé wa yìí àtàgbègbè rẹ̀ kí ẹnìkan kan ó mọ̀ ṣe ta fònàgà mọ́ kó sì mọ́ ta tábà líle mọ́ ọtí olóró ó ń dà wọ́n láàmú. Lábúlé wa. Bẹ́ẹ̀ni. Ọgbọ́n tó ń rà gbogbo nǹkan ọ̀yà pàṣẹ. Ẹ sọ pé. Àní ọ pàṣẹ. Ẹ sọ pé baálé. Kí ló dé tí àgbà rẹ fẹ́ máa ṣe bí èwe? Pàṣẹ. Ọ̀tún. Kí ló dé tọ́mọ akin rẹ fẹ́ máa ṣe bí ọmọ òjò? Ọkọ ìlú náà pàṣẹ. Pàṣẹ. Lórúkọ baálẹ̀ ìlú wa yìí lábúlé wa tá a wà yìí àti gbogbo ìlú kéréje tó rọ̀gbà yí wa ká ẹnìkankan ò gbọ́dọ̀ tọ́tí mọ́ bẹ́ẹ̀ sì ni ẹnìkankan ò gbọ́dọ̀ ta tábà nínú ìlú wa yìí mọ́. Ló bá tán. Bẹ́ẹ̀ ni àṣẹ sì ti gùn. Ó bá tán. Ẹ wá gbọ́ o ìgbà tí ò tí ì sófin ìní ọ̀sẹ́sẹ́ báyìí òfin ti dé. Ẹ wo èmi máa bínú o kéku ilé ọgbọ́kọ́ sọ fún koko káàdà ọgbọ́kọ́ lọ lérò kó ń bẹ̀ ọmọkọ́mọ tá a bá gbá múnú lù yìí bóyá ń fa kílẹ̀ ti pè é fẹ́ fà gbogbo ọmọkọ́mọ tí bá ń fẹ́ fà bí tí máa ń gbẹ́nu ó kéèyàn tí ń jáde àwọn èyí tọ́wọ́ wa bá fẹ́ èmi gangan ní ìgbé fáwọn ọlọ́pàá agbófinró àwọn ọmọ ẹnìkan kan ní ẹ̀yin olóyè ẹ wá níbẹ̀ mi kí n gbọ́ o. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ ṣé ẹ rí tí baálẹ̀ sọ bí ó ṣe rí náà mú ẹ kìlọ̀ fáwọn ọmọ yín o. Ọ̀rọ̀ mi olóyè gbogbo yín ẹ fà àwọn ọmọ yín létí ẹ fà wọ́n létí o. eléégún mọ̀ tí ń jò ìwọ́n ti di méjìlá gbò eégún jó alágbè ìwòran èèmọ̀ tí ń dé o èèmọ̀ tí ń dé mi bí mo gbọ́ pé wọ́n náà ti kẹ́jọ wa lọ́dún ìbálẹ̀. ṣẹ́rí ní tó bá sojú ẹni ó kò ní pé wọ́n ní o èmi ti gbọ́ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bá mi kì í sọ̀rọ̀ wa o ṣe bí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú wa ni tó mu gbó tó mu pàrágà kiri onígbálẹ̀ sì pàṣẹ bálẹ̀ ní àwọn ò gbọ́dọ̀ rí ọ̀dọ́ kankan kó mu gbó àbí pàrágà mọ́ kódà tó fi mórí àwọn tó ń ta gangan bálẹ̀ láwọn ò gbọ́dọ̀ gbúrò ẹnì kankan mọ́. Ẹ ti ẹ̀gbọ́n àwọn òun gan-an wọ́n jà. Ṣé wò gbọ́n kankan rẹ̀? Ṣé bí ayédùn ni àti débáre náà jà nítorí ọmọ lórí ibú ọmọ èdèrèdè rádaràdà àwọn ọmọdé ọlá àbí kí ni ń jẹ́ wọn. Ẹ̀gbọ́n náà yọ̀ ẹ́ sì ṣe pé ọmọdé ọlá yìí ń ṣoògùn. Àríkẹ́ kí ló wọ̀ ló tún bẹ̀rẹ̀ lẹ́nu wọn. Ṣé kì í ṣe pé àbí ìbọn ó ṣoògùn ẹlẹ́yìn oṣoògùn ẹni oṣoògùn nìkan ló wà lábá yìí. Ọmọ gẹ́gẹ́ lórúkọ ọmọdé àkùsá àwòdà ni. Àbí ìbí dùn. Ọmọ rẹ̀. Ọmọ tó gbé ọ̀nì ìdí dùn. Látọ̀ wá sọ pé kìnní tá ní èrè èdè rẹ̀. Ìjà báwọn ń táṣe rẹ̀ o. Ṣé rí ìmọ̀tú ìmọ̀jọ gbogbo ìmọ̀ tí ẹni ní bá gbà báyìí kò ní dọjọ́ alẹ́. Ẹran bí yẹ bẹ́ẹ̀ ni tí ìbá samúnibú ni. ẹ̀mí lónìí tí mo ń sọ fún ọ kò mọ jàjà nínú ìlú wa yìí mọ́ o ti rí ń tọ́ dálẹ̀ nísìn
baálẹ̀ ti pàṣẹ lábúlé wa yìí ó ní ká má mú gbó mọ́ ó sì tún ní ká má mú gbàgágà mọ́ tí ó ṣe ṣe tó sì mọ́ kémi èmi Kàmọ́lì tí n bá dì mú gbóńjọ́ kan báyìí kí n mú gbàgágà náà lé ètí gbádùn ó wá ní ká má mú gbó mọ́ kò ní lè ṣe ṣe o. Kàmọ́lì jẹ́ ń gbẹdùn lọ́wọ́ rẹ̀ kí ẹ mú kejì amúnibú nìyẹn ṣe bí wọ́n ní bí èyí ò ṣe fọ̀hún ò ṣe bíbí ọlọ́ba kọ̀ tó bá lóun ò fi ọ kí ni àríkẹ́ ṣe ń lẹ̀ òun ló ti dálẹ̀ yìí o wọ́n ní amọ̀ mọ̀gbó lábúlé mọ́ wọ́n ní kó nílé gbélé ká mọ̀ jáde mọ́ ká mọ̀ ṣe fàájì mọ́ ká mọ̀ mọ̀gbó ká mọ̀ mọ̀tò tó lè ṣe. ọ̀rẹ́ mi ẹ bá ṣe sùúrù ọ̀rọ̀ tí ń dolóko bí ṣe ń dun lè báyìí bẹ́ẹ̀ ni ń dolóko ìkàn ń dora wọn jura wọn lọ ní ìjẹ́ sọ yóò kẹ́mi náà la jù yín lọ bẹ́ẹ̀ yóò bá mu gbọ́mọ́ bó lèmi ó sì rí gbómu ẹ wá wo ọ̀nà àbáyọ bẹ̀ o mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀ ṣe bí baálẹ̀ ló pàṣẹ pé ká mọ̀ mú gbómọ́ baálẹ̀ ló ní ká mọ̀ mú pàágà lábúlé yìí mo fẹ́ ti kẹ́ mọ́ kínní kan ṣe rí pàágà tí wọ́n ní ká mọ̀ mú àṣẹ tí wọ́n bá pa fún gbogbo ẹrú bíi tiwa kọ́ bíi tiwa kọ́ àyẹ̀rọ bíi tiwa kọ́ kò yé yín ní. ṣáwù. lọ́dà fún ọ ṣé bí bàbá mi baálẹ̀ èmi ló ń wẹ̀yìn sí. ẹ̀yìn bàbá mi ń gẹ́gẹ́gẹ́gẹ́ gbóni ta. ó dùn. ṣé wípé baálẹ̀ wa ń tagbó ìyàwó baálẹ̀ tó gbogbooro à ń sì wí pé àfẹ́sù lábúlé wa yìí ẹ sáà tí wàá rí pé èṣù ti ralẹ̀ ó ti kọ́lé sábúlé wa èṣù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o àmọ́ ẹ dákun o báyìí bá sì bó lẹ̀ ní ti mọ̀. ẹ sì ní mọ ẹ mọ̀ pé tí mo bá ti lẹ̀ yín náà mọ̀ sẹ́yìn ọ̀mọ̀ pé olóyè ọ̀tún àtìyàwó baálẹ̀ yẹn ra wọn lálẹ́ èmi lolóyè ọ̀tún máa ń lọ sáàfin lọ́dọ̀ ìyàwó baálẹ̀ tí wọ́n ní lọ́ọ́ bá wọn gbaṣẹ́ pẹ̀ wá pàápàá jùlọ nígbà tí mo lọ kányìn gan-an mo gbọ́ tí baálẹ̀ sọ fún ọmọ ìyá ayédó tó ní kó lọ gbé fún olóyè ọ̀tún ó sì sọ fún pé kó gbowó wa ẹ wá wá sí láàfẹ́sù lábúlé wa. tí ń dájú pé ọkọ ìtajú a sì lọ aláàfẹ́sù láwé abúlé wa yẹ́dá fún ṣé ètò ìdílé báyìí nìsín. àgbákò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lábúlé wa yìí sára wájú bá ń dẹ́sẹ̀ tí wẹ̀yìn náà bá ń dẹ́sẹ̀ bẹ́sẹ̀ ajẹ́bú kò ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní bẹ́ẹ̀ ni kò lè ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. ẹ̀sẹ̀ kí ló wá wà mí. àwọn ọba jẹ́ pé bàbá ń dà lórí tí ọmọ ń díjà lẹ̀ ẹ wá lágbolé ò ti dàrú ẹ lákùn kí ló kù lágbolé mọ́ yóò tó wá dàrú. agbolé ti dàrú. báwọn ará wájú bá ti ń dàrú lọ káwé rẹ̀ yìí náà. náà ló náà tiẹ̀ ló dúró sí. má bínú wò ó kì í ṣe pé mo dá ọ dúró. torí baálẹ̀ ọkọ rẹ̀ òun náà ló rán mi iṣẹ́ òun ló rán mi ìlú òbí kejì kí n lọ sí ìpàdé ńbẹ mo fi jẹ ọpẹ́ nu mọ́tò tó dà. mo ti pẹ́ jù náà ó pẹ́ pọ̀ púpọ̀ jù ó mọ nǹkan ọ̀tún bó mo gbé kí ìwà bó mo gbé wá fún bó o ti ń wo ohun ẹgbẹ̀rún méjì nù. tọ́tọ̀ ń pẹ́. ẹgbẹ̀rún méjì nù wò. ẹgbẹ̀rún méjì. ẹgbẹ̀rún méjì. eléyìí tí àfihàn adá pọ̀ lákòó gbóná níbo ló ti ń rí àwọn kìnìún kó wọn yóò lu wa yìí. òun bí wípé bo mo ti rí yìí níbo ni baálẹ̀ ti ń rí gboko wà. nǹkan lè sọ bẹ́ẹ̀ ni nígbà tí baálẹ̀ ń tagbó ìyàwó ẹ̀ ń tó gogoro àwọn olóyè gan-an a lè mú tọ̀. ẹ mú. ìyá wo bí sẹ́rẹ̀ ṣe rí. ó rí pé sẹ̀rẹ̀ tó tọra ju ti tẹ́lẹ̀ lọ sẹ̀rẹ̀ tọra dáadáa ni gba yégiyégi lára. dákun ibi ilé omi ọba ń wá kọ́ ọmọ wa ń gbogbo gbà fún mi. mọye irú ẹ̀ wọ́n mú bọ́ ọmú wa wọ́n mọ̀ mọ́ wa oríṣiríṣi. pẹ̀lẹ́pẹ̀lẹ́. torí gbogbo ohun tí mo mú
bẹ́ẹ̀ o sì mọ̀ mí kí n bá gbá ọmú kì í sọkọ rẹ baálẹ̀ kí ó mọ̀ ṣe bí ìgbà pé ńlá bá ń yọ̀ báyìí bí n bá ra ọmú láàrin ọ̀sẹ̀ mẹ́ta ìwọ náà mọ̀ kò sì mọ ìrírí ẹ̀ wò. mo ròyìn rẹ pọ̀ bá ń gbé kinní lẹ̀. ṣé o ti yá ajá báwọn náà. ní sùúrù fi sùúrù sí i sùúrù sí i. já tẹ̀lé oṣù dábà. òmòrú ó wà báwọn ó nà fẹ́lẹ́ báyìí ó bá gbìnà fẹ́lẹ́. olóyè ọ̀tún. olórí ìyàwó baálẹ̀. Hello, class. Who can remind us our last topic? Okay, ta ló lè rán wa létí ẹ̀kọ́ tá a kọ́ kọjá? Àmọ̀ gbẹ́yìn ò ní ẹ̀yìn ò lè èmi. Ó ti àlè tó wà. Ẹ ṣeun. Ẹ ṣeun. One, 2, 3, 4, 5, 6, 7. Isso. 8, 9, 10. It's okay. Okay. After, okay. Lẹ́yìn ìgbà yẹn kí ni nǹkan tá a tó kọ́? Ètò ìgbé ẹ̀dá sọ yìí pé kí ni a tó kọ́ yín lẹ́yìn yìí. Ó pọ̀ gan-an. Kí ló pọ̀ yìí? Wọ́n wá lọ́dọ̀. A, B, C, D, E, ẹja gbọ́rọ̀ ABC F lóde. Ta ló lè ká láti ibi tí mò ń kà ní àparí? G, A, I, J, K, A, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W. Ṣé kò sí tán? Hello. Tó bá tún bọ̀ ní sí àbúrò ìgbà, má máa jọ bọ̀ wá. Ṣé wọ́n ló bímọ? Ìdí ìbímọ àjú mi máa ń lè òkú wájú wọn ní kí n ràn wọ́n lọ́jọ́ ẹ̀ lóṣù náà. But ó mọ̀ pé tó bá gbọ́mọ̀ yìí wá sí kò ní jẹ́ kó kọsẹ̀ tí pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀ kò yẹ kó gbé wá. Má ṣe bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀. W mo pè. W lẹ́ẹ̀kan. S. S yẹn nígbà tó fẹ́ pè yín sọ pé X. Let's go. Oya, má balẹ̀. S. Y. Z.
Ó yẹ pàtẹ́ ó fúnra yín. Ó dà ìsókè ọgbọ́n yín lẹ gbà á ẹ tiẹ̀ gbìyànjú. You are really careful. Ẹ ń gbìyànjú. Now, ìta fẹ́ kọ́ lẹ́yìn ó ní English and Yoruba. English and Yoruba. English. Èdè Gẹ̀ẹ́sì àti ìtumọ̀ ẹ̀. Èdè Gẹ̀ẹ́sì ní English. Yorùbá tiwantiwa. Nísìnyí, number 1. Go! Máa lọ. Wọ́n kọ́ yín ní pé èbó wọ́n kọ́ yín ní Yorùbá rẹ̀. Go! Yorùbá rẹ̀ ni máa lọ. Kì í ṣe pẹ́yìn là ń bá wí. Tẹ́yẹ̀ kan bá ń bá yín sọ̀rọ̀ ọ̀tà tó bá ní go. Ó ní kẹ́ ẹ máa lọ. Wọ́n wá sọ pé go ó túmọ̀ sí máa lọ. Come máa bọ̀. Pé ìtumọ̀ rẹ̀ ni máa bọ̀. Kí ló ṣe? Ṣé wá rí gbogbo? Tó bá ti sọ fún yín pé kọ̀, ìjọ sọ fún yín pé máa bọ̀. Òun sọ pé kẹ́ ẹ dìde kẹ́ ẹ máa bọ̀ báyìí. Ṣé wá rí nísìnyí báyìí? Gbogbo nǹkan tó bá ti sọ fún yín wọ́n ní kẹ́ ẹ ṣe o. Wọ́n ní kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ máa lórí. Tó bá jọ sọ ní ìṣẹ́ máa wí tẹ̀lé o. Ṣé ti gbọ́? Ká mọ̀ sí nǹkan Ẹ mọ̀ ṣe ìtumọ̀ rẹ̀ ní pé tí bá ti sọ òyìnbó, á tún sọ Yorùbá rẹ̀. Ẹ máa wí ni ẹ má sí. The third one, number 3, ìkẹta, get out. Get out. Get out. Jáde. Kí ló pé? Get out. Jáde. Ilé ìtura ọ̀ ilé àlejò ni get out. Get out. Get out. Get out. Get out. Jáde. Jáde. Okay. Cut in. Kọ́ni wọlé. Ìmọ̀ yẹn lélẹ́yìn. Gẹ́gẹ́ bí pẹ́ wà nú lé nìsín. Kéèyàn kan wá dé bóyá ọ̀rẹ́ ẹ̀ ó wálé ẹ̀ ó wá kọlẹ̀kùn kókókókó. Tí wàá fi ní wọlé òyìnbó rẹ̀ ní kọ́ọ̀tù. Ìmọ̀ sọ kọ́ni sí ọwọ́ àti wáyé owó tó wọlé. Kọ́ni. Wọlé. Come and eat. Come and eat. Come and eat. Wá jẹun. Thank you. Thank you. Tí èèyàn kan bá bú ẹnìkan kí ni wàá sọ? Tó bá bú ẹnìkan tí lóore ẹjọ́ kí ni wàá sọ? Thank you. Ẹ̀yin náà wo ń tẹ́ ẹ kọ́ ẹni kọ́ máa yìí wá jẹun ẹ̀tún wáyé ẹ̀tún dé sálẹ̀ ẹ̀tún ní thank you o ṣe èmi èsì kíyàn tó bá ní wá jẹun ìjẹun torí lábúlé wa ń jẹ àgbákò jẹ. Ọ̀la ní ẹlẹ́bà tí ẹ ló jẹ mí. Ọ̀gá kò ṣe lọ́fẹ̀ẹ́ òde lọ. Ìsókè o. Orí ẹ bàbá wọn gbókù lọ. Ìsókè. Shut up. Papaya, hold on. Arike. Where is your friend? Wọ́n ní ojú kò dáadáa. Flev. Wọ́n ní oṣù gèlè tí ń fẹ́. Bella kọ́ o. Hello, nǹkan tó ń sọ ni wípé ọ̀rẹ́ ẹ̀ tó ẹjọ́ máa ń rìn ọ̀rẹ́ ẹ̀ tó ń bẹ báyìí. Àwọn ọmọ pé tó ń sọ Sẹ́rọ̀ rẹ̀ mi, òní lọ́jà mọ́ndàlá, ọ̀rẹ́ mi rọjà lọ lítajà, ẹ̀gẹ́ ń bẹ. Ṣé tó ipò lọ́jà báyìí ò ṣe wá kíláàsì? Aláìsàn ó ní tajà fún òní. Ìjọ tó jà bá ti wà ká mọ̀ ní tirẹ̀. Bàbá kan náà lórí wa, a máa yà á lọ́jà. Àṣà jẹun.
ló ṣe léyìí. okay ó ti dáa tí mo bá ti ń kà á sìn ẹ máa kà á tẹ̀lé mi ṣe bó ti yé yín pàdéwọ́ fúnra yín. Go! Máa lọ! Come! Máa bọ̀! Get out! Jaiye! Come in! Wáyé! Come and eat! Wáyé! Ó ṣe! Thank you! Ó ṣe! Baálẹ̀ ẹ má jẹ́ àfojú olóore wa gúngi. Ntẹ́mi ò fẹ́ gbọ́ lórí kó sí. Ó ta ló lórí. A ní ẹ̀jẹ̀ kúrú kó tán. A tún wá ń gbọ́n owó ẹ̀ sáwọn. Táwọn àgùnbánirọ̀ tó jẹ́ pé gbogbo wọn pátápátá tó wà nínú ìlú wa yìí nínú lábúlé wa yìí gbogbo wọn náà ti bá yé àwọn ọmọ wa jẹ́. Ẹ wá sọ pé wọ́n lọ ni o. Wọ́n lọ ni èmi mo sọ bẹ́ẹ̀. Wọ́n lọ ni. Ẹ kí ni wọ́n rí gan-an tó fi ní wọ́n lọ ni? Yóò dáa fún ọ tó bá jẹ́ inú mi. Wo ọkọ mi ìwà táwọn ọmọ yìí ń wù nínú ìlú yìí ọ̀dà rárá kò sì bójú mu ní n tó jẹ́ pé téèyàn bá ká wọn mọ́ díẹ̀ ó yẹ kéèyàn yàn án bọ̀ ni kẹ́ ẹ gbé pátímẹ́tù kẹ́ ẹ sì yẹ kẹ́ lẹ́ẹ̀kan náà n tí ó bá a fi di báwọn kẹ́ gbọ́dọ̀ lu wọn tó ti wá àfi wọn lábúlé wa ìlọ. ẹ má jà fojú olóore gùn torí ìgbà táwọn kọ́fà yìí tí wọ́n wọnú abúlé wa yìí ó làwọn ọmọ wa mọ gò lọ́mọ kọ́ọ̀mù níyìí tó ṣe pé èmi gan ò mọ̀ kankan nígbà tí àwọn ọmọ wa bá lọ ọ̀dọ̀ wọn tán bá dé tán lè kẹ́kọ̀ọ́ bàbá wa délé wọn ò tó mọ káwọ́ òbí wọn. Ìyálóde yóò dà fọjà rí ṣebí lẹ́nu ọgbà táwọn kọ́fà yìí tí wọ́n dé yìí iná gbogbo àwa yìí náà la mọ̀ wáàdó kan tú èjì tírí ẹ̀ta fọ́ ẹ̀rin fáìfọ́ àrùn ni wọ́n ń kọ́ wa lọ bẹ́ẹ̀. àṣìpà ṣe é ráwọn tá à ń wí balẹ̀ ẹ jẹ́ wọn mọ̀ bá ti wọn lọ bí wọn bá tiẹ̀ tún bá wọn mí wá fún wa ẹ jẹ́ àwọn ọmọ bá ti ìwà bàjẹ́ táwọn ọmọ yìí wù ó ti pọ̀ jù nù ẹ jẹ́ wọn mọ̀ bá ti wọn lọ. ọkọ ìlú yọ olórí yọ dà fún mi olórí ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yìí ọkọ ìlú ẹ ní kí àwọn àgùnbánirọ̀ yìí kan fi abúlé wa ìlẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ní kíákíá bá. Ọ̀tún wọn ò níbi wọn lọ àwọn àgùnbánirọ̀ yìí wọn ò níbi wọn lọ kí ló dé. n ò tiẹ̀ lọ bí kankan. Kí ni tẹ fẹ́ gbà mí pé kó wọ́n lọ yìí wọ́n lọ bí kọ́ kò síbi tí wọ́n lọ. Ẹ wo àbálẹ̀ yín olóyè lè dà èmi mọ́ làṣẹ ẹ wo nítọ́ bá wù mí mo lè ṣe nítọ́ bá wù mí mo lè dánwò lábúlé wa yìí kí lẹ́mọ̀ wá gbọ́rọ̀ àwọn àgùnbánirọ̀ bí àgbọ̀gbọ̀ tí ẹ wò bí wọ́n bá lọ ẹ ní sùúrù fún mi náà wọ́n mọ̀ rò wò ẹ ti gbọ́. ẹni tí òun fún yóò ṣe ọmọdé gbàdúrà kọ ọmọ òkú tó já sí ní pé ìpàdé ọlọ́gbọ́n àtòmọ̀ kò lè jọra wọn o bẹ́ẹ̀ ìpàdé ọlọ́gbọ́n àtòmọ̀ ní í sí sábàbí ẹ dákẹ́dọ́ náà kí ló dé tí olóyè ọ̀tún gan fi ń yarí wípé dandan ńlá àfi káwọn àgùnbánirọ̀ kúrò nínú ìlú wa ṣẹ́yìn ò mọ̀ wípé títí lọ́wọ́ kò dé nínú àbí kílẹ̀ yẹn rẹ̀. táwọn àgùnbánirọ̀ bá kó nínú ìyá ǹjẹ́ wọn pápá lọ́wọ́ yóò kú yányán tó sì ẹ̀jẹ̀ wà kọ́tà sí sí. a kó àpérò ẹ̀yin ọ̀rẹ́ mi àìsí ń bẹ̀ láì bá wọn dá sí ẹ jẹ́ kí n ṣe kẹta mọ́ ó ti ń bẹ̀ ó ní wọn pín dà ṣé o mọ̀ pé ojú àwo làwọn fi ń gbọ̀bẹ̀ yìí ikú tí èmi rò pé ó yẹ ká ṣe lórí àwọn àgùnbánirọ̀ yìí tó bá ṣe pẹ́ṣẹ̀ kó bá làwọn àgùnbánirọ̀ yìí ṣe fún olóyè ọ̀tún ìbá ní pé gbogbo wa ká kó ẹ wá lọ kárí èbè olóyè ọ̀tún àbí kí lẹ rí sí mo wí. ṣe rí ìmọ̀ràn tèmi yàtọ̀ ṣé àmọ̀ pé olóyè ọ̀tún wa kí máa ń kọ̀yìn sí ọ̀rọ̀ tí ò bá ti lówó nù èmi ò bá má bá kàn wá o
tí owó bá ti yọ sókí báyìí lọ́rọ̀ olóyè rẹ̀. ọ̀rọ̀ gan-an ló sọ ẹ̀yin akẹgbẹ́ mi ọ̀rọ̀ ládéọlá sọ yìí o ojú ọ̀nà ló sì lálẹ́ òun gan ni mo fẹ́ ká tọ̀. èmi náà fara mọ́ ṣùgbọ́n gbà tọ́rọ̀ tí wàá rí báyìí àríkẹ́ ìwọ àti ìbídùn náà lẹ́wàá múra yín ẹ lọ lè bá àwọn àgùnbánirọ̀ ẹ ṣàlàyé fún wọn irú èèyàn tí olóyè ọ̀tún wá jẹ́ kán sì mọ tó bá kú tó yẹ kí wọ́n ṣe. ẹ ti ẹ̀dọ́ náà gbogbo lé etí rí tàrí bèláwù wa. dákun à ń sọ̀rọ̀ bàtàbàtà báyìí o tún mọ́wọ́ bèláwù ọ̀dà o mo wà yín àyìn àríkẹ́ náà wà ní gbogbo ń tá a bá sọ pátá bèláwù náà ó gbọ́. ẹ ti ẹ̀gbọ́n náà kí tiẹ̀ wá ní ti ìyàwó balẹ̀ gan-an nínú ọ̀rọ̀ tó wà nínú rẹ̀. ìwọ rèé àwa rèé táwọn ní ká lọ mọ bí léèrè ọ̀rọ̀. ẹ jẹ́ fọkànbalẹ̀ ṣe eré olóyè ọ̀tún ń dààmú rẹ̀ lásán ni kò síbi kankan táwọn àgùnbánirọ̀ lọ ẹ wo mo fẹ́ jẹ́ ọkùnrin kinní kan gbogbo bí ṣe ń sọ bàbá mi kẹ́wọ́n wọn lásán ni àwọn ọ̀sẹ̀ ẹ̀kọ́rọ̀ wọn kún torí pé gbogbo ẹ̀wọ̀n ń dànù kí wọ́n ni wọ́n fẹ́ sọ ẹ jẹ́ fọkànbalẹ̀ kò síbi táwọn àgùnbánirọ̀ ń lọ kankan. ayédùn wo kò síbi tí àwọn kọfà yìí kò síbi tí wọ́n ń lọ wọn náà wo ìmúra mi lágbà tí àwọn kọfà yìí ti dé ṣébi tí mo gẹ fìlàsì mo gẹ sí. ṣebí tẹ́lẹ̀ tó bá ń lò kó. sọ́dọ̀ ẹ̀ lọ́wọ́ ń gẹ́ àmọ́ nísìnyí ò tí ì ṣe dáadáa. wo lábúlé wa yìí a ti yàtọ̀ sí àwọn ti abúlé ìdìkejì lọ́hùn wo gbogbo nǹkan láti yàtọ̀ ẹ wá sí tán ní káwọn kọfà ọmọ lọ kò síbi kankan tí wọ́n ń lọ. wọn ò sẹ ní lọbì kankan láti ìgbà táwọn kọfà yìí ti wọ̀ lú àwọn àgùnbánirọ̀ ńlá ti mọ jíjẹ́ gò máa lọ kọ́ọ̀mù máa bọ̀ pápá jùlọ èmi tẹ́yìn mi dọ́ta tó yẹ pé ìmọ̀ kankan mo ti mọ̀ bí mo ti mọ̀ sí mo ti mọ̀ ẹ wá nìkan mọ̀ lọ ibo wọn lọ. ẹ wò ẹ̀yin ọ̀rẹ́ wa ìmọ̀ràn tèmi yàtọ̀ sẹ́rí ó yé ọmọ tí ń sunkún bẹ́ẹ̀ ló sì yé ìyá rẹ̀ tó rẹ̀ dákẹ́ olóyè ọ̀tún ti ń yarí pé káwọn kọ́fà kan kò lù yìí tí ẹ yé o bẹ́ẹ̀ sì ni ìyá wa ìyàwó baálẹ̀ tí ń ṣe ìyàwó ọ̀rẹ́ wa ayédùn tí wọ́n náà yí wọn o ẹ bá sì jí ká rò dáadáa o ẹ já rò dáadáa o. ẹ wá dákun o onímọ̀ràn tiẹ̀ yàtọ̀ sí tíá lọ́nà wo ẹ̀yin náà ẹ̀ ṣàkíyèsí ni ní ọdún èsín tí wọ́n ní ká mú ajẹ́lẹ̀ wá láàrin àwọn ọ̀dọ́ àmọ́ rí àbá rí nígbà tó jẹ́ wípé wọ́n tún ní ká mú alága kánsù wá láàrin àwọn àgbààgbà àmọ́ tún rí torí kíni tí báyìí kàwé wa ni ọlọ́run tún wá yọ̀ǹda fún wa àwọn ìjọba wa tún wá taari àwọn kọ́fà wá pé kí wọ́n máa kọ́ wa à ń fi mọ̀ tún à ń fi mọ̀ yàtọ̀ sósì èyí omi àmọ́ ní èyí ọ̀nà àmọ́ nínú ìlú kódà kò sí náà ṣé bó torí ọ̀nà òun ni òjò ló jẹ́ kí wọ́n kíjọba pa ọjà ìlú wa rẹ́ ọlọ́run tó wá ní àwọn wọ́ èyí tó ń gbé wá mọ́ gbé wá o ọ̀rọ̀ tí ayédùn sọ gan-an òun látẹ̀lé èyí kò sí lè dùn mọ́ fún ọ. sẹ́ni gbogbo tí sọ kọ̀ọ̀kan yẹn bàbá mi ò fẹ́ kan gbọ́ tẹ́lẹ̀ bàbá mi fọwọ́ dọ̀rọ̀ wọn nù ní ọ̀rọ̀ wọn ò lójútùú adé fọkànbalẹ̀ kò síbi tí wọ́n ń lọ. a jẹ́ pé ká mọ̀ jó ká mọ̀ ọ̀rọ̀ yẹn bá ńgbà tí ọkọ̀ bá wa wá ẹ mọ̀ kí kọ̀ bá wa wá. èmi náà jọ ìyẹn. abúlé wa yìí kan sọlọ lẹ ẹ filẹ yóò dà fẹ́yìn o Àbíkẹ́. àwọn ọmọ ń sin ọkọ gbèsè àwọn gbà lọkọ mọ. mo mọ̀ rí yín. bàbá kọ́mọ̀bàlẹ́ náà ni sẹ́rí sí òsín àti kò sí òun lọ́jọ́ mọ́ bàbá ọ̀rọ̀ lórí àwọn kọ́fà tí wọ́n ṣẹ̀gbẹ́ wá náà nígbà ẹ̀mí ń ṣe wá bàbá olóyè kí ló dé níjọ́ táwọn kọ́fà yìí ti wọ̀lú wa wá lẹ́ti bẹ̀rẹ̀ wọ́n lọ ni o wọ́n lọ ni o wọ́n lọ ni o bàbá kí ló tẹ̀ ń kọrin wọ́n lọ sí wọn létí bàbá kí ló dé èyí ò lè mi àti bí dùn wò àfi ní ká wá bá yín ká mọ fún sí. ṣé ẹ̀rẹ́ yìí ọmọ gbogbo tá à ń ṣe yìí náà torí ti kọjọ́ ọ̀la yín lè dá ni ṣe ráwọn kọ́fà àwọn àgùnbánirọ̀ tẹ́ǹsọ̀ wọ́n lọ ni o àwọn lọ ni ẹ jẹ́ ń lọ kọjá ọ̀la tí ń lè dá
bàbá kíbi tí báwo lórí ọ̀rọ̀ yóò yé wa láti gbà táwọn kan fà ètí wa bà wá ràn yìí gbogbo nǹkan ọ̀tún ní dé báyé wa ìyípadà rere ti dé báyé wa gbogbo èmi ní góò mọ́ lọ kámù mọ́ bọ̀ gbogbo ẹ̀ ní yé wa sí i ẹ̀rẹ́kùn tó bá wà lọ bó lọ́pọlọ wa ò ṣe ní dọ́ta gbogbo tó kọ́ wa bó ni ò ṣe ní fi wálẹ̀. nítorí ohun tí ò yé òun ṣẹ́rí góò máa lọ tán sọ kọ́ọ̀mù máa bọ̀ tán sọ wọ́n fi báyé yín jẹ́ ni wọ́n fẹ́ fi bọjọ́ ọ̀la yín jẹ́ ni ṣẹ́rí àwọn àgùnbánirọ̀ ilé wọ́n lọ tán bá ti wá lọ tán àwọn míì ò wá padà dé àwọn míì bá wá padà dé wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ fẹ́ kọ́. abolóye ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ta ló mọ̀yàn jù ní òru yìí èmi àti bídùn náà la mọ̀ yín ṣé ẹ mọ̀ pa mọ̀ yín dáadáa kí nìkan tẹ́ ẹ fẹ́ gbà ṣé ẹ mọ̀ pa mọ̀ yín pé ẹ̀yin ní ọ̀rọ̀ tí ò bá ti lówó nú o ẹ̀yin yìí kọjú sí àbí torí pé àwọn kọ́fà yìí tí ìsanwó kú dúró ló fi tẹ́kẹ́ mo sọ pé wọ́n lọ ẹjá wá mọ́ kí ló bá dé kí lẹ fẹ́ gbà. ọ̀rọ̀ tí ò bá ti lówó nú pé mi lóye ṣe é ṣe. àmọ́ tówó bá ti ń bẹ gbogbo ara báyìí ni wọ́n fi kó bára àbí òye àmọ́ tí mò ń sọ torí ọjọ́ ọ̀la tí. ẹ jẹ́ àwọn àgùnbánirọ̀ kan wá ẹ jẹ́ wọn lọ tán bá lọ àwọn míì ó wá àwọn míì tán bá wá wáhùn wọ́n kọ́ yín ní ẹ̀kọ́ tẹ́lẹ̀ ó sì rí òun. bàbá olóyè àti mo ti ṣe yín kò sí ọdún. owó náà ní àyọ̀dún sí yín. àríyìn o bàbá. o láwọn ọmọdé wọn ò mẹ́rin ó wá lóun mẹ́la èyí baálẹ̀ kan ò lè sọ pé ká má lọ ní mo sọ bẹ́ẹ̀. ẹ̀yin tó fà á kí wàá mo wí. ok agùnbánirọ̀. àtàgùnbánirọ̀ àti kọ́fà ìgangan náà sáà ni. gẹ́gẹ́ bí mo sọ̀rọ̀ mọ́wọ́ wẹ̀ ni kálẹ̀ bá mọ́wọ́ wẹ̀ ni bá gbà jẹun tí mọ́wọ́ olóyè ọ̀tún dáadáa ni ká ní ibi ẹ ti fún lóyè ọ̀tún lówó ni gbogbo tá a sọ ìkọlá mi sọ kódà bẹ́ẹ̀ fẹ́ lo gún ọdún lẹ́yìn bólóyè ọ̀tún bá ti rí ìyàwó balẹ̀ abùsẹ́bùsẹ́. God forbid àwa ò lò ju ọdún kan lọ. àmì. nǹkan tí mò ń sọ ni pé àwa ò ní lò ju ọdún kan lọ. bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ kódà kẹlẹ́ ẹ̀mọ̀ gbé àbá wa yín wọ́n fún yín lẹ̀ ẹ̀mọ̀ gbé. ìkẹ́tọ̀ tí aláìsàn ní ibi tábà ti fún ọ̀pẹ lówó gbogbo òkè tá à ń fẹ́ oṣù tó ṣe. abùsẹ́ ti bùsẹ́ gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ wọ́n mọ̀ ṣe fún yín. ìyá àfikún bẹ́ẹ̀ bá ti kó lóyè ọ̀tún lówó tó tẹ́ ẹ sì rí ìyá lóde tẹ́ ẹ tí ìyàwó bá lẹ̀ ẹgbẹ́ ìyàn àti ìdílé rẹ̀. bẹ́ẹ̀ lọ́wọ́dà ẹ fi dá wa lójú sí pé tá a bá ti ṣe nǹkan tẹ́ni ká ṣe kò sí pírọ́blẹ́mù. kò sí wàhálà ẹ mọ̀ yan ni olúwa lórílẹ̀ àtẹ̀kùn ẹ̀. ó tó ti yé wa ṣé nǹkan tẹ́ ẹ̀ aṣọ wa ń sìn ní pé gbogbo tẹ́ sọ yìí tá a bá ti ṣe ṣẹ́ wá rẹ̀ tá a bá wá ṣe ó dẹ̀ rí bẹ́ẹ̀ ókè èmi wá aṣọ yìí náà pé ẹ̀yin méjèèjì ló máa jẹ transport. abẹ́rẹ́ nǹkan bó lẹ ti mọ̀ pé ìyá mi ló kó gẹ́gẹ́ ó pọ̀ gan-an lẹ́jẹ̀wọ̀n yín tẹ́ bá fẹ́ ni ẹ sọ ẹ pọ̀ lẹ́bi. kò yé yín o nǹkan tí mò ń sọ ni wípé ẹ̀yin méjèèjì lẹ máa jẹ́ nọ́mbà 1 ẹni àkọ́kọ́. olórí. níbi ẹ̀kọ́ tá à ń kọ́ yín. àfikà ayọ̀ náà ṣe wá ní ìmọ̀gẹ́bí ẹ lọ nù ẹ ṣe wá dúpẹ́ àbọ̀wọ̀ mi ìkẹ́kọ̀ọ́ yẹn. abẹ́fọ̀ wù ú. yóò dà fún ẹ àdúrà yẹn gbà ṣeun. bàbá olóyè àwa yìí àdẹ̀wà bẹ́ẹ̀ actually àmọ́ tó dá ṣe tí o la ṣe ní káwá bẹ́ẹ̀. wo jẹ́ ń ṣe òdodo ọ̀rọ̀ fún òòsà òkè yọ yín tó jọ́mọbìnrin yìí ló sọ̀rọ̀ tí ìṣe yìí
ṣe rí ìjọba kò sí ọkọ̀ tá a rẹ̀ nìyí. ọpọlọ níta bá dé ìlú ká fún. kí mo gbọ́ tó fún mi. ó ń pòwe níwájú èmi ọ̀tún lábúlé wa yìí pé ọ̀pọ̀rọ̀ níbẹ̀ bá débi ìrú kẹfọ́ ẹ̀yà àfọ náà ni bójú yín bá rí ìrìkú tẹnu yín bá lọ sọ̀sọkúsọ ẹ gbọ́gbọ́kúgbọ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. ẹ má bínú bàbá àwọn nǹkan tí àwa ṣe rí nínú abúlé tó jọ wá lójú àwọn ọ̀hún pé nǹkan tí kò jẹ́ tuntun ni bọ̀ nísìn tá a ti rí i pé gbogbo tójú bá rí ẹnu gbọ́dọ̀ dákẹ́ ni bí ẹnu ó ṣe rí nísìn. wò ó jẹ́ ń sọ kankan fún ọ nínú ìlú tá a wà yìí ń tẹ́lẹ̀ rí bá a ṣe ṣe látàyé báyé nù látàyé àwọn bàbá wa bá a ṣe ṣe nù lábúlé wa yìí tí ò sì sí kankan tó lè yí padà tí ojú yín bá ti rí tẹnu ò sọ etí yín náà ò ní gbọ́gbọ́gbọ́ àmọ́ tójú bá rí tẹnu bá sọ ẹ gbọ́ mẹ́wàá ẹ gbọ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀ngàn èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ wá wò èmi ọ̀tún ọ̀rọ̀ tí ò bá ti lówó nú èmi a máa kọ̀ yìí àmọ́ ní tó bá lówó nú gbogbo ara báyìí ni wọ́n èkó mọ́ra èmi mo sọ bẹ́ẹ̀ fún ilẹ̀ wa mú wá fọlọ́yé ọ̀tún. kẹ́kẹ́ bàbá a ti ṣètò nǹkan tá a fẹ́ fún yín ṣùgbọ́n àwọn pé tó bá ti di ọ̀sán kí kọ́pà ilé kẹta wa kó gbé wá fún yín. eléyìí ọ̀dà bá wọ́n ní ọwá o àmọ́ tó bá ti wá ń bọ̀ jẹ́ kọ́jọ́ ti rọ̀ dáadáa kọ́jọ́ ti tẹnu bí pé torí mi náà ní ìpàdé olóyè tí mò ń lọ kó wájú tó bí aago mẹ́jọ fẹ́ lọ lù ó ti gbẹ́nu lé àwọn ènìyàn tó wá lọ́gbọ́ ó ní kọ́ wá o. ṣe bí ní sọ àwọn. èmi ò bẹ́ẹ̀ nìkan kan jàánú yín ṣe bẹ́yìn àgùnbánirọ̀ ni n ò bá yín jà nínú ìlú wa yìí ògùn bẹ ògùn bẹ nínú ìlú wa yìí dáadáa ẹ ṣe wí ẹgbẹ́jọ́ lọ́wọ́ ni kò jù bá mi. mo máa retí ràn lẹ́wọ̀n kó tó wá aago mẹ́jọ o. àwọn kọ́fà tí àwọn kúrò lọ́dọ̀ yìí sí. mo sì lẹ́yìn gbọ́ ohun tó bí yorùbá rí mi lójú lẹ́yìn mi ò ti sọ̀sọ́ kú sọ etí mi ò lè gbọ́dọ̀ pọ̀ tí wọ́n bá lè rí kí ni wọ́n rí. wọ́n gbọ́. kí ni wọ́n rí. ẹ dákun kí lẹ́yìn náà gbọ́. ní pé mo gbọ́ nǹkan kan ṣùgbọ́n tí àgbéyẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ pé ẹ fẹ́ ní wọn àsìkò fẹ́ wà lé wọn kò wá dé báyìí ẹ̀yẹ lé wọn àjọ tí wọ́n máa lọ. ǹgbọ́. alẹ́ lé wọn. so ráwọn àgùnbánirọ̀ tán lọ ní ìsìn kò síbi kankan tán lọ nílùú ẹ Elédùmarè ọba gan à ń sẹ gan a sì ń bẹ̀ ń dárí jìn àwọn àgùnbánirọ̀ àwọn náà mọ̀ pé àwọn ṣe olóyè ọ̀tún wọ́n sì wáá bẹ̀ mí èmi náà ti dárí jìn wọ́n pẹ̀ nílé ìkẹrin kéṣe èmi mo sọ bẹ́ẹ̀ fún. ẹ sì mọ̀ pé wọ́n bá dún ìlúwa yìí kò ní bá a mú bẹ́ẹ̀ o. omi àmàlà tí mo ní o bá ń gbélé náà kọ́. àmàlà yín wà dáadáa. òun dákun wá fún un lámàlà wá bá ń kó tó ní. mo ti rò ó. mo ti rò ó. Bálé mi ọ̀rọ̀ yóò yé yín nípa. Ó yé mi ju bó ṣe rò ó. Ọ̀pá ọ̀pá.